راحة كل حي. Bí a bá wá tó pẹpẹ àjàlé lórí, wọn a fi ewé sí i. Ìtumọ̀ ewé ni wípé ewé tútù ta já. Kètìkú. Gbogbo àwọn ewé yìí tí wọ́n wí ní láìláha ìlọ̀lá, láìláha ìlọ̀lá ni wọ́n wí. Bẹ́ẹ̀ bá wá já lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ fi sí. Títí tí òkú bá ti dí, ó mọ ọgbọ́ ariwo àwọn ewé tí wọ́n ń dárúkọ Ọlọ́run ọba bó bá jẹ́ ni Ọlọ́run wọn sì bá wọn wí. Ní títorí kí wọ́n lè rán létí wípé ibi tó dé yìí kò sí ń tó wúlò. Láìláha ìlọ́lọ́hùn nìkan ló wúlò pẹ̀lẹ́tú ẹ lọ́wọ́ la fi ń já ewé wà láò. Ẹ má jà kalẹ̀, ẹ má jà kalẹ̀, jáwé kalẹ̀. Ẹ̀dá mi ti náà torí kíná. Àmọ́ wọn ni wọ́n gbókun dé. Làkánà lè mọ̀ ní tó. Àládé bàtàdé ẹ wá gbẹ̀lẹ̀ kalẹ̀, ẹ jáwé kalẹ̀. Rọ́ṣà kò lè ṣàyẹ̀. Bí ewé bá ti ń pẹ́ ńlẹ̀, àwọn náà máa kú. Kìí ṣe pé wọ́n ti kú yányán. Ariwo tí wọ́n ń pa níbi láìláha ìlàlá ò ní jákè mọ́. Nítorí wọ́n ti ń kú. Ohun wọn ò ní garoro. Ẹ já lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ fi sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wá bò. Bẹ́ bá bò tán. Bíbò tẹ bá bò tán. Ẹ̀mí tó jáde lára rẹ̀. Nígbà tí ó jáde láyé òun, ẹ̀mí tó jáde láàrin tẹ́sí pé ó kú. Ẹsẹ̀kẹsẹ̀ tẹ́sí tán Ọlọ́run ránṣẹ́ mi sí. Yóò tún wá mí bẹ́ẹ̀. Bí tí ń sùn lórí bẹ́ẹ̀dì rẹ̀ láyé. Mímí tí mi ń mímí tẹni tó wà ní ojú oorun tí ò tí jí. Ẹ̀wọ̀n ṣe gbogbo ètò tán tẹ̀yìn ó máa lọ. Jìjísẹ̀ yìí tí wọ́n ń dún para ń lò wọ́n ò gbọ́nù kùtù. Oorun mo sùn tó yìí. Oorun náà mo sùn tó báyìí. Bí sẹ́wọ̀n rí bá wá jí yóò fẹ́ náà. Gbogbo bá wá fẹ́ náà tí ipá pin. Ó fẹ́ fàyálélẹ̀ kò gba ìfọ̀rọ̀rùn. Ó fẹ́ fi ẹ̀yìn lélẹ̀ kò gbá. Fọ̀rọ̀rùn. Ó fẹ́ sun sókè ó pin. Ṣàlẹ́ pin. Nígbà yẹn ni ó máa wá pé àbí mo ti kú. Wà lọ́wọ́ kò náà. Tí ẹ bá nu wẹ̀ tí o. Ẹ̀dá mi ti náà. O yẹ ká dárò wọn abẹ́ o yẹ ká dárò. Làkánà mọ́ tó rọ́ṣà ta kò lè ṣàyẹ̀. Nígbà náà. Nítorí wá ṣe kán yìí. Ẹja gbọ́dọ̀ wọ́n bá wa tóbi. Allahu akbar. Wàláwó kò ná. Wàláwó kò ná. Ká ti mọ náà láwa yìí o. Nígbà tá a sì dá láwa yìí o. Làkánà mọ́ tó rọ́ṣà ta kò lè ṣàyẹ̀. N tó bá ṣe kán yìí nígbà tí ó kú. Ẹ̀yin ìyàwó ẹjókòó náà. Àsìkò tá a sun àga ètò wàlá òkú na ẹjòkó náà. Wàlá òkú. Yìí tà ń sọ yí àsìkò tá ẹ gbọ́ rèé. Náà. Ẹ má lù ú sí rè. Ìdá mi ti náà torí kíná. Ẹ̀yà bá. Làkánà mọ́ tó rọ́ṣà ta kò lè ṣàyẹ̀. Ẹni tí òkú tó sọ pé tó ní òǹgbẹ́ngbẹ̀hún. Kábàáyé kò kọ́ gbóná, ó ní ẹ̀kọ́. Wọ́n sì náwó ẹ̀kọ́ gbóná sí
ko gba lo ba lole be jiji to nji ni sare owo yo pe ko gbona ni ona Allah o ma wa yi in ti ka lu ku ba se kain la koko nti o se sare Allah o ona tun ni akoko nti o se ni dota majinde wala o kunna kile o to wa mo pe ha eza mentina tu nkan be ni waju wa لكان الموت راحة كل حي يا سما واسي اسو تن بلوجو ري او تي داغاغي او سي ري نيغبا تو وا لاي تو ما سي اسو ني اسو تو وا اون واجو ري اني اون افا بي ابا تو با تان كوكو كو وا في بليد جي كو لي رورون فون نيغبا تي او نا ني او تو او نا ني او تو فون ري Lọ́run, wọ́n fẹ́ wo kedere pé kíní ń sẹlẹ̀. Mo mọ̀ já sí yìí. Ògbà tá à ń wí yìí, àwọn ọlọ́pàá rẹ̀ ò tí ì dé. Àwọn ọlọ́pàá tí ó gbìn sí ìdí. Ó wà ń gáràjì náà ń wọ́n ní. Fún ara rẹ̀ yóò máa gbéra rẹ̀ lérí, yóò máa flashback. Gbogbo ìgbésí ayé rẹ̀ yẹn pátápátá láti tọ́jú ti dáyé, gbogbo ẹ̀ wá di àláyányá, ó ṣẹ̀ṣẹ̀ dínú. Ó ṣẹ̀ṣẹ̀ dínú o. Mo ní mo lóbìnrin. Aláàjì mo láàyè mo wípé mo kọ́lé kan rí. Láì Ọlọ́run. Gbogbo láìfù ẹ̀ yányá. Ó ṣẹ̀ṣẹ̀ wá di aláwọ̀. Níbi òun ti ń ṣe yí lọ́wọ́. Làwọn àlejò rẹ̀ ó ti dé. Làwọn àlejò rẹ̀ ó wà bá. Yóò máa wá ríru tí ò rí rí wà láwọ̀. Àwọn tí ò bá gbé rí. Àwọn tí ò mọ̀ rí. Ìzá. Ó bá jẹ́ rẹ ló ṣe. Torí kíná. Ó jẹ́ kejì. Ibi àbúrú pín sínú. Ọlọ́run. Làkánà mọ́tò rọ́ṣàtà kò lè ṣàyẹ̀. Wọ́n máa wá bí ní gbogbo bó ṣe ṣe ayé. Wọ́n máa bí gbogbo òrìn àjò rẹ̀ láyé. Nígbà náà kò pẹ́ èdè mí mọ́ àfi Lárúbáwá. Lárúbáwá ìlọlé fẹ́ wò sí àmì yóò gbọ́ clearly yóò sì máa sọ fluently. Ọlọ́run. Láìlá ìlọ́lá. Tó rẹ Ọlọ́run. Tó tó Ọlọ́run ìbọn Ọlọ́run. Allah akbar. Ọba Buhari. Tó tó. Bọ́n wá kọ gbogbo tó ní kọ tán. Àmàláìkà tí wọ́n máa ń pè ní Nàkírí. Munkaron Nàkírín ìtí wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀ ni wípé àwọn ò rí bá kan. Wọ́n jọra wọn. Wọ́n á rí bá kankan. Wọ́n ò rí bá kan. Gbogbo bíi kíkẹ́ àbájọ pàdé mi ní ìsìnkú mọ̀ pé mi. Irú iṣẹ́ tí wọ́n bá gbé dé ni àwòrán tí ó fi yọ sí wọ. Allah. Nàkírà ni wọ́n wọ èsì Márífà. Oṣẹ́ tó bá gbé dé. Bọ́ọ̀ bá léèyàn bú ni ọ́ yóò wá wá ní wà á tòkú rorò tó fẹjú. Tí ó ké sí gbogbo àyà ni ó jà pọ̀ kú. Ọlọ́run. Ìwọ nìbìyàn. Ìwọ ń pọ̀ kàyàn láyà. Ọjọ́ egun ọmọ pé. Kò wá lónìí o. Ọjọ́ egun ọmọ pé wọ́n náà pàdé wa léjì. Tó bá sì jẹ́ni tí ń tutù tó lẹ̀. Ètò ṣe súnmọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ló ṣe kú. Wọ́ọ́rọ́ náà wọ́n pàdé ọkùnrin. Fara rẹ balẹ̀. Ẹni ìfàyà balẹ̀ ni ọ́. Ẹnu ta bá bí ọ́ máa fòfin. Níwọ̀n ó sì padà síbi tọ́tọ́ sí ọ. Láfin jẹ́ Munkaron Nàkírí. Nàkírà náà mi dé. Bẹ́yàn bá jẹ́yàn bú tí a bá ké mọ́ etí rẹ̀ ó sì di. Ooru ẹnu wọn bí àwọn jámsì ti máa jáde lẹ́nu àwa wọn tá a mọ iye rẹ̀ yóò máa wá jáde sí i ní ògún náà kàńkàkà. Ọlọ́run o. Ọlọ́run mọ̀ pé tiwa níyà. Ọmọ jẹ́ àhùwà rẹ̀. Làbáfín tó bá ṣe pé bá a bá ti kú. Tá a bá ti kú tó bá ṣe pé wọ́n pa wá tì wò tó ṣe pé tán. Ikú ni ìbájẹ́ ìsinmi fún gbogbo àlàyé.
ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء gbogun ta se ta wo ranti mo gbogun ta se ta awon ese ta wo bi pe oh le lo le le olorun wo ba ti e wa ma bere yi ni o ma bi ile ni o ma bere bi awon apayan be bi awon apayan be bi awon odaran awon indibiti be le irun won ni o ma bi daku ja lo wa gbe gbogbo e jade kedere olorun ti o si boju boju mo ayida alikame de o ti kotonu o ti kotonu ni Ti an ba wa bi ni to bi tan. Emi o tun wa jade kuro nibi ara n lese kese ngba ti ba fi mi alele tan dede pe n fi ebe lele ke emi si ti lo ko wa ni mu irapada wa mo ita koko ko ni mu nira wa to ba wa si afirun rare ni eni ti ma firun rare lojo aye re eni ti firun rare ewo dare e lo barzakhi anabi wa muhammad sallallahu alaihi wasallam oni bi ti o de si ni barzakhi wọ́n wá mú un lọ síbi òkè àpáta kan òkúta akọ tó jẹ́ àpáta ńláńlá wọ́n mú un lọ síbẹ̀ yóò sì bá mọ̀láíkà méjì mbẹ́ àwọn mọ̀láíkà yìí wọ́n máa wá fà á ní ọrùn ẹsẹ̀ rí ibi ọrùn ẹsẹ̀ méjèèjì ni wọ́n ti fà bí wọ́n bá fà á wọ́n wá wọ́n nà á yóò wá nà bẹ́ẹ̀ tí máa yẹ kọ́ńkọ́ tó bá nà tán wọ́n wá béèrè pé orí rẹ tó ọmọ ńlẹ mọlẹ ń gbọn bánkì lọwọ orí náà dà ó wàá san mọ àpáta yẹn pàwọn eré wọn wàá túká bí ẹgbọn owó. bí agbárí ni bá wá túká yẹn gá eré rẹ tó ọmọ jẹ mọlẹ tó ọmọ ńlẹ mọlẹ dà fún àyùkù bánkì orí náà dà ẹmí sì ń bẹ ní ara ẹmí rẹ gángan ganu ẹmí wa òun là á mọ ohun tá a bá sùn tán ẹ̀mí kì í kú nítorí pé ẹ̀mí ọlọ́run ni ẹ̀mí tí ò nípìnlẹ̀ fún àwọn wọn fa kù fún ìmírú ẹ̀mí ọlọ́run ni tí ò nípìnlẹ̀ bá a bá sùn ẹ̀mí yẹn ó jáde yóò ṣeré lọ lámà sọ pé mo ní mo ṣe wú múra lójú àdá mo ní mo gbéyàwó mo ní mo ẹ̀mí wa nìyẹn yóò wá sí àmì kù tó mọ fí mọ pé ẹ̀mí eléyìí ṣeré lọ ni kì í tí ì kú èwo ni ó sẹ́kù náà ni kà náà fúsù nọ́ọ̀sù lọ́rọ̀ ni ó pọ̀lọ́ ní kúlù nọ́ọ̀sì lẹ́ẹ̀ ìkọ̀tùlù mọ́ọ̀ yẹn tí gbogbo mímí lọ sókè mímí lọ sísàlẹ̀ yóò padà tọ́kù yóò pè ń yọ kan àmẹ́mí gangan kò ní kú láyé dáyé kódà níjọ́ táyé bá parẹ́ ni ó sì máa bẹ̀ àwọn kan mẹ́jọ ni ó máa bẹ̀ méje mi ni ó kún ẹ̀mí láti máa bẹ̀ tó ẹ̀mí yẹn ni yóò mọ wá jẹyàn tó bá wá fún ìrẹ̀ mọ́lẹ̀ tán tá a tó wá tuntun bí jíjulẹ̀ tí a bá jùlẹ̀ pẹ̀ẹ́ ọlọ́run ó tún dá gbogbo ẹ̀ padà sí tó tún pé gbogbo ara rẹ̀ ó tún pé padà ó tún tún mú ó tún mú ó tún san mọ́ tí a bá tún bí lókun tó bí tán ó tún sọ́lẹ̀ ara rẹ̀ ó tún pé bẹ́ẹ̀ ló wọ́n máa wá wà títí tó fi dídí ọ̀gá sún ọlọ́run ò yìí ń jẹ́ ìjìyà fún ìjìyà barzakhi fún fífi ìrora rẹ kò dí ìjìyà tó bá mu tí lọ́wọ́ kò dí tọ́tí lọ́wọ́ kò dí ìjìyà tó bá ṣẹṣẹ̀ ná lọ́wọ́ kò dí lọ́wọ́ kò dí ìjìyà tó bá jalè lọ́wọ́ tó bá jalè lọ́wọ́ kò dí kan lọ́wọ́ bí ẹsẹ̀ kan ò ti dí kan lọ́wọ́ fún ọ bẹ́ẹ̀ nìyà kan ò ní dí kan lọ́wọ́ ìyà kan ò ní dí kan lọ́wọ́ fún ọlọ́run láti fi jẹ́ o yẹ ká dárò wọn àbí òye wàlákìnnà ìdá mẹtìnnà bọ
ìsinna. Wọ́n jí wa. Wà nù sí àlò bá a dà o, a ń kò lè ṣe é. Àwọn òkú wọn ni wọ́n jí wa. Wọ́n jí wa. Nígbà tá a kú wọ́n jí wa. Wọ́n jí wa. Àwọn bí wa nípa gbogbo nǹkan. Wọ́n bí wa ń gba gbogbo nǹkan. Nítorí náà, ẹni tá ẹkùn ń bẹ́. Hadisu ilina an kulli ma qad fa'alina farhamu wahshati wa ma qad ulaqi. Hadisu ilina an kulli ma qad fa'alina farhamu wahshati wa ma qad ulaqi. Àwọn òkú ni wọ́n ti bu àbíwá gbogbo ta ṣe. Gbogbo ta ṣe wọ́n ti bí wá. Ẹ̀yin tẹ́ ẹkùn bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹjogún. Ẹ̀yin tẹ́ ẹjogún ẹ̀yin tẹ́ ẹjọgbọ̀n. Ẹ̀yin tẹ́ ẹjogún ẹ̀yin tẹ́ ẹjọgbọ̀n. Farhamu wahshati ẹ̀sánú mi àyùn yìí pọ̀. Àyùn yìí pọ̀. Wa ma qad ulaqi ta pàdé òdẹrùn ẹ̀sánú ẹ̀ fi nǹkan ránṣẹ́. Kọ́dísù ìlínà. Ma qad fa'alina. Nkan be waju o. Farhamu wa hashati wa ma qad ulaqi. Kosi bi ti Olorun ba ti royin pe kuda. Kosi bi ti Olorun ti royin pe kuda. Enu ore ti nbe lara ku. Ojú wípé bọ́ ọba jẹ́ ìkà ládùúgbò bọ́ ọba kú inú àdúgbò olùkọ́jọ́ alhamdu. Tọ́ ọba sì jẹ́ ni re ara yóò fi mọ yìí rẹ̀ ń gbẹ lómìn bá dé pé kódà àmọ̀ pé èèyàn rẹ̀ lágbájá àmọ́ ń gbà jogójogbò dé. Kọ́dísù ìlínà. Kọ́dísù ìlínà. Ma qad fa'alina farhamu ore elekeeta abele